ẹ mà kúlé bàbá. Ẹ káàsán. Ẹ ra ọ, ẹ pẹ̀lẹ́ o. Ẹ ra sà. Mo bá yín dáadáa. Ẹ ṣeun sà o. Ó jàre. Ẹ ra sà. Ẹ máa ṣe é pé ẹ rí wa. Dára sà o. Ẹ má bínú pé ẹ rí wa. Dára sà. Àwọn nǹkan kan ni à ń nà fáyé tá a sì fẹ́ kí àwọn ọmọ ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n ẹsẹ̀ ń jí kan kọ́gbọ́n bẹ̀. Àwọn nǹkan kan bẹ tán pé ní nǹkan nígbà téèyàn ọmọ téèyàn ọ̀dá nǹkan mọ̀ èèyàn ọmọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Bẹ́ẹ̀ni. Téèyàn tí a ṣe sẹ́yìn mo máa ń fi àpẹẹrẹ kan ṣe wọ́n pè nìkan ní Káyọ̀dé Williams ògbójú gara ọlọ́ṣà ni nígbà náà tó lágbára gidi ṣùgbọ́n nígbà tí ó wá rò ó àwọn tó ń ṣe sẹ́yìn ó yẹ kó wọn sọ báyìí pé nǹkan báyìí ló ń ti ṣe ó sì ronú padà lẹ́yìn ó ti ní ìjọba 4-5 tí sì tó ń sẹ̀mí. Ìgbà ìmọ̀ wo lè sọ fún gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé tó halẹ̀ gidi tẹ̀sí tẹ̀wá rántí pé sọ wá yẹ kí n ṣe nǹkan báyìí ń gbà ẹ̀ bí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣeun. Ẹ rí ìgbà ìmọ̀ ó póríṣiríṣi ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ìgbà ìmọ̀ tí àwọn èèyàn tán lè gbọ́ káàkiri àgbáyé tán lè kọ́gbọ́n bẹ̀. Ẹ lọ sàn kí lẹ ṣe ń gbà náà. Ìgbà ìmọ̀ ti tèmi. Nígbà yẹn a wà ní. Àti pé lákọ̀ọ́kọ́ kí lorúkọ yín. Ẹ má bínú gbogbo ará ilé. Orúkọ mi ni Adéolú Ogunsi tí gbogbo èèyàn mọ̀ ní Adéwọlé Olúòkun. Ní ìlú Ìbàdàn mo jẹ́ ọmọ Ọ̀yọ́ mo dẹ̀ ti di ọmọ Ìbàdàn. Ẹbí abákọ́lé sí torí pé àkàṣẹ sí. mo ti fẹ́ joyè. Ẹ kò sí kankan tẹ bá ti tẹ ẹ rí ẹ jẹ. Ó kàn yẹ pé bẹ́ẹ̀ bá tẹ ẹ rí ẹ jẹ. kábíyèsí làwa ń jẹ lọ́yọ̀ náà. Bẹ́ẹ̀ náà ni ní Ìbàdàn náà. Bẹ́ẹ̀ni. Ìyẹn ilé ọ̀hún lé òjòkèrò kọ̀ọ̀kan mẹ́jẹ. Ìgbà ìmọ̀ wo. Ìgbà ìmọ̀ tó ṣe pàtàkì nínú ayé mi ni pé mo ń kọ́ṣẹ́ lọ́wọ́ ń gbà. Ìgbà mo wà ń kékeré nítorí bí orúkọ tí wọ́n ń pè tí wọ́n rò pé nàgìjẹ máa bẹ̀rẹ̀ láti bẹ̀. Òun ló fa ìgbà ìmọ̀ yẹn. Bàbá tèmi ìdílé oníṣàngó ni. Ìyá mi ìdílé ológun. Kí lorúkọ bàbá ti lọ. Bàbá ti lọ. Ìyá mi ìdílé ológun. Ṣé o gbà tí wọ́n wá rí mi bẹ́ẹ̀ mo lójo díẹ̀ nígbà kékeré. Ìyá wa mú mi lọ ilé wọn. Bàbá náà mú mi lọ. Wọ́n ṣàṣe bí wọ́n ṣe àgbàlagbà tí wọ́n ń ṣe ńgbà yẹn. Nígbà tí gbogbo ọ̀sà máa ṣe ó tún di pé alágídí sẹ́wọ̀n pé ọmọ tó bá dẹ̀ lágídí ìgbà ìmọ̀ rẹ̀ máa ń le díẹ̀. Ó máa ń le o. Kọ́lọ́hún kó mọ kó wa yọ nígbà ibi ewu ìgbà ìmọ̀. Ẹ kàn rán kò ẹ kojú abẹ́ kò. Ẹ rí ìgbà ìmọ̀ yẹn èmi àtàwọn ọ̀rẹ́ mi la jáde. A wá lọ ṣe fàájì àti mutí yó. Irú ọtí wo lẹ mú gbà náà. Ọtí club bíà ni. Club. Bẹ́ẹ̀ni. Ẹ máa mú kílọ̀bù bíà ọtí amálóló. Bẹ́ẹ̀ni sà ẹ rántí ìgbà wọn. Tó a ti wá yó àwa tún mú ìgò àwa bí ń lùlù bọ̀ nǹkan bíi aago 12 lóru tó yẹ kẹ́ ẹ ti wà lórí ẹní kẹ́ ẹ ti sùn. Bẹ́ẹ̀ni. Ẹ bẹ̀rù ọdẹ. Àwa gan ọdẹ. Àwa gan àti dájọ́ ni. Àwọn ẹ̀gbọ́n pọ̀ mọ́ Ògún ní ẹ̀túnjọ́ máa ó sàngó ní apá kejì. So àwa ń bọ̀ ká tó wá délé wa à ń pe àwọn àfáà yẹn Mọ̀kóńgòrò làwa ń pè wọ́n lọ́yọ̀ọ́. Mọ̀kóńgòrò. Bẹ́ẹ̀ni. Ni wọ́n ń pè àwọn àfáà ń bẹ̀rùn. Bẹ́ẹ̀ni. Èdè àdúgbò èdè ìlú nìyẹn. Èmi ọmọ sẹ́yìn pé mi ò ń ṣe ẹlẹ́sìn. Bó ti yá wa báwọn. But àwọn kan ń pè wọ́n Bándélé. Àwọn náà máa ń. Wọ́n ń wé láwọn tó máa ń tóbi dáadáa. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n táwa máa déwájú táwọn bóyá wọ́n ń ṣàdúrà òru ni o bí wọ́n ń ṣèkan ni o àṣàbà wọn tán ń pọ̀. Àwọn náà bá sún sísàlẹ̀ làwọn náà bá tún dá orin ilẹ̀ la bá ń lù. Irú orin èwo lẹ ń kọ. Orin ẹlẹ́mu ni. Tí wọ́n ń kọrin ànábì níbì kan ẹ̀yin kọrin ẹlẹ́mu lápò òsì. Àwọn ògbọ́n tí ẹ̀yin méjì. Àwa méjì kan àtó mẹ́rin. Ọ̀rẹ́ mi kan wà láàrin wa NTA ló ti ń ṣiṣẹ́. Èlò kọ rẹ̀. Ọ̀rẹ́ mi Adébáyọ̀ ni NTA ló ti ń ṣiṣẹ́. Ìkan Síkírù ó ń ṣiṣẹ́ ní ONADEP Ọ̀yọ́ North Agriculture gbà yẹn. So aṣá bẹ̀rẹ̀ sí lùlù. Àwọn ọmọ pa ń dí àwọn àfáà lọ́wọ́ báwọn àfáà sá ti yọ ẹgbà nù.
ó di ṣàrà ṣòro ṣàrà wọ́n bá bẹ̀rẹ̀ sí í nà wá kí ló fẹ́ ṣẹlẹ̀ níbí báyìí kankan tí mo ṣe wo ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi báyìí mo rí péèlì ajáde táwọn ọmọ ìyá wa máa ń pè ní garawa. Bẹ́ẹ̀ni. Tí mo mú báyìí jíjù tí mo jù báyìí àfáà tó wà wájú mi ló kó sí lọ́rùn. Láìṣe ewúrẹ́ láìṣe ẹran iléyá. Bí ọ̀rẹ́ mi ti gbẹgba lọ́wọ́ ẹnu a wá bẹ̀rẹ̀ sí na àwọn àfáà. Olódùmarè ẹ bẹ̀rù fìrákù. Bàbá tí mò ń sọ èèyàn gbọ́dọ̀ dánrú ẹ̀ wò láyè sí ṣùgbọ́n ìgbà ìmọ̀ kan wà tó máa ń gbèyàn débi ire. Nígbà tí wọ́n á na àfáà tí ló ṣẹlẹ̀. Nígbà tí wọ́n á na àfáà táwa họ gẹ́gẹ́ bí ó lẹ́sìn yọ garawa lọ́rùn àfáà. Ta ni ó lu oyè garawa lọ́rùn àfáà? Àwọn náà pọ̀ wọ́n yọ lọ́rùn ara wọn ni. Táwa ti mọ̀ pa àṣẹ kò wá sẹ́ni tó gbalé lọ. Lóru mo ẹ yà sí. Kálukú sá lọ sùn. Yóò ti máa lọ bí aago kan báyìí. Ó ti lọ bí after 1 àṣà tó lọ sun ọ̀dọ̀ ọ̀rẹ́ wa kan tí òun ò sí láàrin wa. Wọ́n sá wa dé. Bàbá tẹ́lẹ̀ mi wọ́n á sílẹ̀kùn fún yín kọ̀mọ̀ bóyá ẹ lọ jalè ń bì kan lẹ̀ ń bọ̀. Kò fi gbogbo ara sólè ń gbà yẹn tó àìsólè rárá. Ìjàgbálẹ̀ ń fà. Wọ́n mọ̀ pé a máa ń ṣe fàájì. Àsìkò ọdún iléyá ń bọ̀ la fi lọ àfẹ́sọdún iléyá ni. Kí ló wá ṣẹlẹ̀ ni pé àwọn àfáà wọ́n gba ilé tiwa lọ torí ká nílé tiwa ní bí ẹsẹ̀ bàtà bíi 10 ní ọ̀dọ̀ àwọn àfáà. Wọ́n sàdọ̀dọ̀ dádì ní kí ló ṣẹlẹ̀ máa ní ọmọ yín wọ́n ti na àwọn àfáà o. Wọ́n dàgbò àdúrà rú. Wọ́n dàgbò àdúrà rú o. Dádì mi ní kì í sọ ọmọ òun ti lọ pátì ọmọ yín ní sẹ́ẹ̀. Ìgbà tó máa jí délé láàárọ̀ kò ń gẹ́ wọn mú sí. Kò ń gẹ́ wo. Kò ń gẹ́ àwọn àfáà. Tí wọ́n dẹni tó ń nà wọ́n lánàá mọ̀. Bí wọ́n ti mo tó yọ sílé lọ́nà ọmọ yín náà ní kíríkẹ́sì lóòkọ́ kíríkẹ́ ń gbọ́ lágbájá bóò ló ṣe jẹ́ kankan bá ṣàlàyé fún dáàdì wa. Bàbá mi ní àfáà mi ẹ sì mọ̀ pé ẹ̀yin náà lẹ sọ mí di mùsùlùmí ẹ ní bínú ni ẹ sá mọ̀ bọ́mọ yìí ṣe jẹ́. Àfáà sá fara ya wọ́n sá ránṣẹ́ pé àfáà tó jẹ́ olórí àbúrò dádì mi gangan ìyẹn ni àgbà àfáà ìyẹn ló wá bá wọn sọ̀rọ̀ wọ́n sá lọ. Kí ni mo fẹ́ fààyọ níbi ìgbà ìmọ̀ ni pé ègbé ti wá kúregbé. Wọ́n ṣàṣìn. Ègbé ti kúregbé. Tẹ́yìn ti gbàgbé pẹ́ kí garawa bọ àfáà lọ́rùn. Bẹ́ẹ̀ni láìsẹ̀ ẹran léyà. Bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni bàbá ló bá di pé mo dájọ́ freedom ọ̀gá mi dájọ́ freedom Ìbàdàn mo sì ti kọ́ṣẹ́. Ìkan tí mò ń sọ yìí mo fẹ́ ṣe freedom ní 1983 àbá dé Ọ̀yọ́ àwọn ẹ̀gbọ́n mi tó wà lÉkòó gbogbo everybody àti dé sọ́yọ́ àti kó eléré láti bí so ọ̀gá mi náà ti dọ́yọ̀ ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì àárọ̀ ọjọ́ tó yẹ ká ṣàdúrà pé à ń múra lé ọ̀gá lọ̀gá bá ránṣẹ́ wá pé òun ò ṣàdúrà mọ́ lónìí o. Òjò tá a bá bùrókò nǹkan lolúwere máa ń san ni. Òun ò ṣàdúrà mọ́ lónìí bó dádì mi nírọ́ tí ò bá ṣàdúrà mọ́ àwọn tó ju aládùúrà lọ ni wọ́n wà ṣàdúrà yìí. Ṣé wọ́n máa ṣe àdúrà tàdúrà máa. Tí sì máa gbà níwọ̀n bá lọ́ọ̀ ṣàdúrà láì jalè ọmọ mi láì jalè láì báyàwó ọ̀gá sùn. Bẹ́ẹ̀ ni bàbá bá ní bó láti wá fẹ́ sí àwọn ẹ̀gbọ́n mi ti ń pe bàbá ti ń sọ ọgbẹ̀ bàbá ní kò sí wàhálà ẹ jẹ́ lọ bá àfáà mi. Ṣé rí ọ̀rọ̀ burúkú àtẹ̀rí yóò hù ní. Lẹ́yìn àfáà bá dé pẹ̀lú àwọn ọmọọṣẹ́ rẹ̀. Ṣé mo ti yọjú tí mo rí àfáà. Tẹ́ẹ̀kì garabọ̀ lọ́rùn. Èso ọmọdé pa wọ́n kàn sá lọ sínú ara mọ́mì mi ni bá lọ gọ́ wọ́n bá ń wà ní kí ìyàbá ní ó ti sá sí yàrá bàbá ní kí ló ń sá fún máa bọ̀. Wọ́n ṣàdúrà fún ọ. Àwọn tí ó ṣàdúrà fún ọ lélẹ̀ ń bá jáde. Àfáà ní ojú yín ṣe mẹ́rin pẹ̀lú àfáà. Kò lè mọ́ bẹ̀rù kò mọ̀ pé ọmọ àwọn lòun ni pé gbogbo tó ṣe ń gbà yẹn òun kọ́ ló ṣe ìgbà ìmọ̀ ni a ti fi yá pé Ọlọ́run ti sọ pé òun ló ṣàdúrà freedom fún
ní ọ̀gá fi takú tọ́lọ̀ ní ṣàdúrà fún. Ọlọ́run ní ṣàdúrà. Wọ́n ṣàdúrà ọ̀hún. Wọ́n bá bẹ̀rẹ̀ àdúrà tá à ń wí. Àdúrà tí à ń wí àwọn àáfàá àdúgbò míì tó wá ọ̀gá wa gbọ́ nílé wọn lọ́hùn. Tó lóun ní kí lẹ ṣe fọ́gà yín tó fi lóun ní ṣàdúrà fún ìwà burúkú wo lẹ tó fún bẹ́ẹ̀. Inú níbí ni bó ẹ máa ṣẹ́jọ̀ ga lọ ni. Tó bá yẹ pé bàbá tó bá yẹ pé mo hùwà burúkú kò ní dájọ́ freedom. Kí aláwa dé. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ síwájú pé ìgbà ìmọ̀ kọ́lọ̀njí ó gbé wa débi ire tó bá jẹ́ tí ó gbé débi ibú àwọn àfáà ò ní lẹ́mìí ìdáríjì. Nǹkan ṣèyàn. Nígbà tó jẹ́ pé èèyàn bá fẹ́ ṣubú tó fẹsẹ̀ kọ́ ńlọrọ̀ ń ṣe jẹ́ lọ́dún náà. Kí lẹ ṣe fọ́gà yín ẹ ti fẹ́ dọ́ọ̀jì ìdáhùn. Ní dọ́ọ̀jì ẹ̀ bàbá tí o fi lóun ní ṣe freedom fún yín. Tí mo ń try láti jẹ́ kó yé yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà ń bẹ̀ ni pé Yorùbá ní ọmọdé ó búròkò ó bojú wẹ̀yìn. Títọ̀ ọ̀gá yín lẹ́tún fẹ́ sọ yìí. Tàwọn àfáà ni. Òun ló ranra wọn. Ọ̀gá tó lóun ní ṣe nǹkan kan lórí tó fi lóun ní ṣe freedom fún yín. Sọ bẹ́ẹ̀. Bó ṣe mo lè sọ pé ó rí kò sí kókó kan bí ò jẹ́ kí àwọn àfáà yẹn fẹ́ jẹ́wọ́ ara wọn. Ṣé àwọn pé. Kò tí ì kàn àfáà ọ̀gá tó lóun ṣe freedom ló tó kàn àfáà bàbá. Mo ń bọ̀ bàbá wọ́n ní tá a bá ta àátọ̀ tá a bá tọ̀ ọmọ ń dẹrùn onídìí. Àwọn àbájọ ohun ìfihàn lọ́rùn lẹ̀ bàbá Ọlọ́run ló kó sáfà bàbá yín náà ni. Àwọn ti kírun. Àní tó mọ̀ ń sọ ni pé ọ̀gá yín tó lóun ní ṣe freedom fún kí lẹ ṣe. Kò sí kókó n tó lè sọ pé nǹkan tí mo ṣe lélẹ̀ bọ̀ nǹkan tí mo kàn rí ni pé before kó tó di pé ó ṣe freedom fún mi tí mo gbà yọ̀ọ̀da tí mo ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ mo máa ń ṣiṣẹ́ 2 days lójúmọ́ màá kó kan fún èmi ó kó kan sápò. Tí òun ò sì mọ̀. Kò lè mọ̀ ń bọ̀ yẹn. Àṣírí ló tú kọ́ àwọn tẹ́jọ́ kọ́ sẹ́bẹ̀ ló tú ẹ̀dá lọ́gá yín gbà náà rẹ̀ ẹ̀dá ọ̀dà ni. Mi ìdálẹ̀ rẹ̀ sà. Wọ́n kó gbogbo ẹ̀fọ́ ga ni. Owó ọjọ́ méjì. Ẹ̀fọ́ ga ni ẹ̀sùn alákàtà rẹ̀. Mo ti gbà yọ̀ọ̀dá sà. Nígbà yẹn ẹ̀sùn wà ń bẹ̀ náà. Mo ti gbà yọ̀ọ̀dá. Ṣùgbọ́n ẹ̀sìn lọ. Ó ti ní kí n wá owó. Irinṣẹ́ ẹlẹ́sìn lò. Ó ní kí n wówó tí n fi ṣe freedom. Irinṣẹ́ ẹlẹ́sìn lò. Mi ì lórí iṣẹ́ rẹ̀. Ó ní kí n wówó tí n fi ṣe freedom. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà? Èmi ni Adéolú Ògúns tí gbogbo èèyàn mọ̀ ní Adéwọlé Olúòkun. Ṣé ẹ mọ̀ wípé téèyàn bá na àfáà tó fi nǹkan bàbá lọ́rùn bẹ́ẹ̀ ó ṣe ṣe kéèyàn parẹ́ kí wọ́n má burú ẹ̀ mọ́ láyé. Bẹ́ẹ̀ni. Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ẹlẹ́dàá yín o. Ipò Ọlọ́run jẹ́ kí wọ́n lo agbára míì tí wọ́n fi ojú ọmọdé wò yín gbà náà. Kí lẹ sọ fáwọn ọ̀dọ́ ọ̀sìn tí wọ́n ṣe ń tipa àwọn kan. Ọlọ́run ṣeun. Láàrin ìṣẹ́jú kan. Ọlọ́run ṣeun. Ṣé rí àwọn ọ̀dọ́ ọ̀sìn àwọn gangan kọ́ ló ní ọ̀rọ̀ bí ó ṣe àwọn òbí wọn. Òbí wọn gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ṣe yóò bá wọn jáde ni. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé láyé kọ́lọ̀ wọn mọ̀ pẹ̀lú wọn. Àwọn ọ̀dọ́ ọ̀sìn náà kán wá máa fura sí ìrìn àjò ayé wọn. Ẹni tí a sáré sí tètò ni pé bàbá Ògún ó kí garawa àpamọ́ bọ̀ àfáà lọ́rùn. Àfáà bàbá Ògún jà. Àwọn àfáà sì dáríjì bàbá Ògún àwọn náà wọ́n tó gbàdúrà fún tọ́jú alẹ́ rẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́ fún ti abala ẹ̀ fún tòní. Ẹ tún máa retí wa láìpẹ́ láì jìnnà. Èmi àti yín ní káàkiri àgbáyé tuntun láàmú mú wa. Ẹ ṣé púpọ̀ o. Ẹ ṣé gan sa. Ilé náà ní bàjẹ́ o. Àmín sà. Ẹ ṣeun. Ẹ sà àwọn ènìyàn bá. Àǹdẹ.